Happy birthday Abídèmí Muftau Ọláníhun. Orógbó ló ní kó gbó sáyé o. Obì ló ní kó bọ́ obì kú dànù náà. Ò ní kú ní rèwerèwe ó ṣe wọ̀. Ọdọọdún wà ní lásán lóko. Ó ní dandan kó o mọ ọdọọdún láyé. Ò ní kú ní rèwerèwe torí àkàlàmọ̀gò kì í bá mọ pọdún jẹ náà. Ó ní dandan kó o ṣe mí. Mo fẹ́ lọ lé bàbá tó bí ọlọ́mọ ní ẹ̀yìn lọ́mọ Èjìgbò. Ọmọ ewu ni mí, n ò gbúdọ̀ mẹ́mu. Òṣògìyàn ló wò mí dẹ́gbà n ò mọ̀ gbúdọ̀ mú ògùrọ̀. Àtẹ̀mú àtògùrọ̀ kò séyìí tí mo gbọ́dọ̀ mú ó ṣe wọ̀. Ní Èjìgbò, ẹ̀yin lọ máa rówó joyè ṣùgbọ́n ẹ ò joyè. Ilé sẹ́mi ni wọ́n ń jẹ lẹ́jìgbò. Ǹlẹ́ ọmọ òrìṣà Ògìyàn tó kọ́lé tiẹ̀ sáàrin ìlú. Ewu wírí, ewu délé, ewu dákin. Ọmọ àtìdí jẹ̀gbín, ọmọ adájọ́jọrẹ́ o. Ọmọ délé àgbìṣu ewúrẹ́ lágbìn. Tó bá wá gbọ́ tí mo bá kì ọ́ o. Yétúndé ló ní kí n máa bọ́ kì ọ́ láti Nàìjíríà. Ó wá ń ṣàdúrà pé ó pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí ni ó ṣe wọ̀. Ó dẹ̀ bá wọn kórè epo délé. Ó ní kú sájò. Ọlọ́run Elédùmarè yóò bá mi pa ọ́ mọ́. Tọ́ba wọn níta ló ń kọrin ewì lọ́jọ́ tóní. Ẹ jẹ́ kó mọ̀ yé wọn pé Akínwálé Oyèbámijí ọmọ wọn ní Mòró Àtètè kan ló tu Ifẹ̀.